السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. صلاة الله وسلامه على نبينا وحبيبنا ومرشدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، موضوع خطبتنا اليوم تابع من فوائد وفضائل الصدقة في الإسلام. عباد الله، قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، والمنفقون في سبيل الله لا خوف عليهم ولا هم يحزنون. ولذلك قال الله تعالى: الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. عباد الله، والصدقة خير للمنفق وتكفر سيئات عنه. قال تعالى: إن تبدوا صدقات فنعم هي وإن تخفوها وتؤتوها الفقراء فهو خير لكم ويكفر عنكم من سيئاتكم والله بما تعملون خبير. عباد الله، والذين أنفقوا سرا وعلانية لهم عقبى الدار. وقال تعالى: والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة سيئة أولئك لهم عقبى الدار جنات عدن يدخلونها ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم والملائكة يدخلون عليهم من كل باب. سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار. عباد الله، ما أنفقتم فلله يخلفه. قال تعالى: قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له وما أنفقت من شيء فهو يخلفه وهو خير الرازقين. عباد الله، واستغفروا الله إن الله غفور رحيم. الحمد لله أدوكم الله أبوا أباتي وشريفي ogunani o tun so wa lati juma ti o koja lo titi di juma ti eni melo melo ninu awon to si wi pe ajo wa laye ni wo yi jejo ni sugbon ni wo ni awon ti wa ninu nle bi a se soro yi won si tin pale lori na ma bi won ti se ki awon na bole awa wa dupe fun Allah ọba tó ṣẹwàkù títí bí àsìkò yìí ìsọ rẹ àti àbò rẹ ọlọrun àbíọ náà dáwọlẹ dúró lára ẹnì kọọkan wa. A tún dúpẹ́ fún Allah tí ó jẹ́ kí rọ
ramadan ti a bere ki a ba ni ibi ti a ba ni opin todun yin na olohun bi o soju emi enikankan wa wa je ki a gba aimoye ramadan laye gbogbo bi a ti ma n gba yin na olohun mosalai wa gba lesin fun wa a n jeri wipe ko sẹlomii ma to yẹ ki a ma josin fun bi ko se olohun ọba ọba nikan soso bẹẹ náà ni a tún jẹrìí wípé anabiwa muhammad sallallahu alayhi wa sallam ẹrù ọlọrun ni òjíṣẹ rẹ náà ni ìkẹ ọlọrun àti ọlá rẹ kó ma bá anabiwa muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé rẹ àti àwọn sọhábà rẹ àti gbogbo ẹnì kọọkan wa náà tí a ń tọ ìlànà wa títí obìnrin ọjọ ìgbéǹde àgbéyàmọ. Ìbálòpọ̀ ẹ̀yẹ ó sì ọlọ́run àkọlé ìbánisọ̀rọ̀ wa òun náà ni ìtẹ̀síwájú lórí àwọn ọlá àti oore eléyìí tí ó ń bẹ fún kéèyàn ó máa tọrẹ nínú islam. Ìbálòpọ̀ ẹ̀yẹ ó sì ọlọ́run kí á kọ́kọ́ lọ mọ̀ wípé ọlọ́run ọba láàrin ìyá ayọ́lẹ́dí náà á mọ̀ gbogbo ẹ̀yìn onígbàgbọ́ òdodo ìtakùnlọ akọkọtì ẹbẹrù ọlọrun níbẹrù òdodo wàlẹ́dàmọ tó ń na ilẹ̀ wàhán tún mùsùlùmọ́n ẹ mọ́ kú láyé o àbí kẹrí ìsìláàmù mú dé ọ̀dọ̀ náà. Ẹlẹ́yẹ pé gbogbo nǹkan tó bá wù ká máa dojúkọ ní challenges láyé eléyìí tí èmi àti yín ta gbọ́dọ̀ máa dáàbò bò nígbàdégbà òun ni kò ní ìsìláàmù wa kò sí ní tán. Báwo ló ṣe jẹ́ pé à ń rí kalẹ̀ báyìí à ń rí ìsìláàmù dọ́dọ̀ ọlọ́run eléyìí lóore tó ga jù gbogbo ilé tó bá wù ká kọ́ ẹyọkan ni méjì ni mẹ́wàá ni àádọ́ta ilé ni iye mọ́tò tó bá wù ká ní ká mọ́ra latest latest ilé tó bá tún ti gbó a tún da tapóòlì bò mọ́lẹ̀ débi pé kọ́mpáǹdì ẹlòmíì ẹ ṣe bí ó ń ta mọ́tò ni ibi tí mọ́tò pọ̀ ní kò sì tá. Àbáwọn oríṣiríṣi dúkìá tó bá wùkí kálukú wa náà ká kó jọ kò sí kankan tí a mú lọ sínú sàárè bẹ̀. Iye tí ń bẹ ní àkáǹtì wa àwọn tá a bá fi sáyé àwọn náà ni wọ́n padà máa gbádùn gbogbo tá a bá fi ilẹ̀. Ìwọ àti tí rẹ nìkan náà lẹ́jọ wọ inú sàárè lọ. Ìwọ ọmọ ìyá mi kí ló wá dé tóògùn wa máa ronú nípa ìsìn yìí kó sì wípé bó ṣe bá ọlọ́run ọba rẹ pàdé pẹ̀lú dáadáa òun ni tí ó ní àkọlé kàn. Abẹ́lọ́run ó ti ṣe wá mùsùlùmí lénìí àpadà sí búdàbí ṣe nǹkan míì yàtọ̀ sí islam ọlọ́run jọ májò sẹlẹsẹ nìkọ̀ọ̀kan wa. Ìbálòpọ̀ ẹ̀yẹ rúṣin ọlọ́run ní ìtẹ̀síwájú lórí ibi tá a dé níjẹjọ torí pé pàápàá jùlọ nínú oṣù ramadan tí ẹnì kọ̀ọ̀kan wa tá a wà yìí ká ṣe àwọn iṣẹ́ olóore òun ló ṣe pàtàkì jù ó sì ti ń tan lọ. Iṣẹ́ tó o bá ti ṣe kó mọ̀ pé kò sí ládàá tó fẹ́ gbà. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ ramadan yìí èdè báyìí àwọn ti wọ́n ti kú báyìí bẹ́ẹ̀ náà làwọn kan èní náà ni ó jẹ́ àgbàmọ ààwẹ̀ tiwọn náà láyé ìlú jẹ́ pé ká ronú gbogbo àwọn aburú lẹ́ni kọ̀ọ̀kan máa tábà ti ṣe ẹja tó bá lọ sọ́dọ̀ ọlọ́run. Àwọn iṣẹ́ tá a wá ṣe ẹja ṣe é bí ẹni wípé iṣẹ́ àṣegbẹ̀yìn wa òun náà nìyẹn. Àwọn owó tọ́nà ọba tó kó tí ọlọ́dọ̀ ẹrù àwọn tálíkà ọlọ́run ni ọlọ́run bá fẹ́ kí àwọn tálíkà káwọn ó gbádùn látara owó rẹ kí wọn náà wá gba ládá rẹpẹtẹ látara wípé kí ni ò náwó fún wa. Gbogbo iye tí kálukú là ń ná fáwọn aláìní nínú ramadan tàbí nígbà tí ramadan ò tí ì dé gbogbo rẹ ò gbé o ó gbẹ̀sán rẹ lọ́dọ̀ náà ṣùgbọ́n tí àníyàn tí omi ń ṣe tí ó bá dáa. Wọ́n wá ní alimọ́fi fi ṣẹ̀lẹ̀ lọ tẹ̀rí alimọ́fi kúùn gbogbo àwọn tí wọ́n bá mọ náwó sójú ọ̀nà ọlọ́run
yala won ko mosala si fun awa abi won ni kan bayi nkan bayi nkan bayi ni won be se sile olohun abi awon ru olohun ni won ni bi iranlowo ki won lo wa da si o le leleyi fun won to jo gbe ja kiyama emi se ku naira to ba wu ko na ta ni yan re ba ti da o pada ba pa ni odo olohun ni ojo gbe ja kiyama o wa ni lojo yi la khawfun alaihim gbogbo awon to ba nawo soju ona olohun ba laye ti awon eyan kan ba nbe ninu ibẹru ojo pe bawo ni ojo eni o se ri pa won olohun ba ni kawon mo beru kawon ko kan bale ko si ti o ba won leru tori wipe won ti na itu won ni soju ona olohun iyan le nawo soju ona olohun iyan le na dukiya soju ona olohun iyan le na emi re soju ona olohun ibise won ni ogun esi lele oya ebi na lo iyan le na iwa ti won sin sahara ti won nawo ni koro ati ni gbangba olohun ni awon ti won o ni atubo tan daadaa niyen iyan ni pe won mo ya mi to ba ti fe ni atubo tan daadaa to fe de sile re lojo pe na kiyama jeni ti o mo si sahara sile olohun ati fun awon eru olohun ati so awon ona teyan le gba fi se sahara a si mu pada tun tun so pẹlu àwọn ọlọrun torí pẹlú bí o rò pé sára lòun se ó kàn so owó ló pò ní o àlọ náwó torí pé bàbá rẹ kú àbíyá rẹ kú ní sí i wà ló bẹ ṣèjọ mẹjọ àbúgbẹ yíyẹ yìí òkú padà tó ti mọ pé àṣà ló ń se o kò ní ládá níwájú ọlọrun èèyàn lè náwó torí pé bàbá rẹ àti ìyá rẹ kú tí ó sì gba ẹ̀sán tó pọ̀ níwájú ọlọrun ìyẹn ni pé ọ̀nà tó gbà ná yẹn yóò jẹ́ ìlànà ṣẹ̀ríà ìlànà tí ọlọ́run bá àtúnṣe rẹ̀ gbé kalẹ̀ pé ká máa bá fi náwó torí pé bàbá wa kú àbí ìyá wa kú nìyẹn ẹlòmíì ṣe bẹ́tìdè ìranù ni kò sí nínú ẹ̀sìn wa apá àtúgbẹ́sì yé kán kò ní sọ fún yín pé bẹ́tìdè tọ́ ìsìnkúwé sọ fún ọ́nà déèyàn bá rántí pé mo ti pé 16 years lẹ́nìí dúpẹ́ fọlọ́run bá rẹ ẹ̀sìn nìyẹn tó bá wá fẹ́ náwó ó ṣe lọ kọ́ mọ́ṣáláṣí torí pé ọlọ́run ọba rẹ dáàbò bọ́ àwọn tí wọ́n jọ bí yín níjọ́ kan náà tí wọ́n fi pé 60 years àbí tí wọ́n fi pé 70 years àbí tó fi pé 80 years àwọn ti kú ti pẹ́ àwọn fámìlì mi gan ti gbàgbé pé àwọn ti ẹ̀bí ọmọ kan táwọn kó jáde ní bóyá 1940 àbí 1950 àbí 1960 ago àwọn ò rántí mọ́ torí kó ti pẹ́ ìwọ tọ́lọ́run bá wá fún ọ lẹ́mìí tó tún wá sànú rẹ tó fi wá pé 60 70 80 àbí 50 àbí 40 àbí lẹ́ńdàdà ọ̀rọ̀ pàn sẹlẹ̀bírẹ́tì bẹ́ẹ̀dì ẹ̀kọ́ ọ̀rọ̀ ìsìn làwọn sọ fún wa ń bí tó bá fẹ́ ṣèlànà o lè gbọ́ yẹn nípò mi owó rẹ tó ní ṣé 10 million ló fẹ́ fi ṣe bẹ́ẹ̀dì mọ́ wá bá wa àwọn àdìpọ̀ mu wa kan lọ́la lẹ̀ síbi tó tẹ lọ́rùn tó bá ti mọ̀ owó yẹn parí odidi mọ́ṣáláṣí kọ́ síbẹ̀ ó ti dájọ́ síwájú ọlọ́run ọlọ́run ló mọ bí mansion rẹ ó ṣe tó lọ́jọ́ méje àti àmọ́ àdúgbò owó àwọn ẹrú ọlọ́run tí à ń jẹ àwọn owó wọn pọ̀ bíbà àìmọye àwọn ẹlòmíì ló pè mí kódà ẹlòmíì tó pè mí bá oṣùdáṣẹ ti gbà pé wá ẹjọ́ mi rántí múnà àwọn owó tẹ mọ́ wá sáwọn nǹkan báyìí tún ní wo ni múnà àti ní wo mọ́ ṣùgbọ́n yóò ní ká mọ́ ṣe tó bá ti yọ wọ́n gbé 10 million wá wàá rí pé máa bẹ pin dọ́là ní 30 minutes tí ò ní sẹ́kù kankan bẹ̀. àwọn ọmọ olùkan wà àwọn ọmọ ní ìjẹ́wọ́ sùkúrù báyìí wọn ò jẹ́ kí wọ́n ṣe exam ọlọ́run sì kẹ́wọ́ tó bá ní ìranù tí wọ́n fẹ́ fowó ṣe tó o lè mówó yẹn lọ sáwọn schools ẹjọ́ àwọn wo ni wọ́n jọ mọ school tí wọn ò ní bàbá láyé mọ́ kọ́kọ́ gẹ́ẹ̀tì dátà àwọn yẹn tó bá gẹ́ẹ̀tì dátà yẹn tán kó wá bèrè pé èyí ló tiẹ̀ lówó skúù àwọn ọmọ yìí gan wọ́n bá ní ẹ 30,000 òun ni pàtẹ́ẹ̀mù eléyìí owó táàmù mélòó ló jẹ eléyìí táàmù mélòó ló jẹ àwọn tó wọ ẹ wá ká kó clear ẹ kódà àwọn ọmọ gẹ́lẹ̀ mọ́ mọ́ ẹ ó clear ẹ ìwọ́sì bá ti tiẹ̀ lọ
ọba pàdé lọ́jọ́ gbélé àlùfíàmọ̀ ṣùgbọ́n kí ni ẹ̀fẹ́ ká se sàárà kò sí ẹdí ẹ̀fẹ́ ká se sàárà ju àmọ́ èrè táàmọ́ bá pàdé lọ́dọ̀ ọlọ́run tábá se sàárà àmọ́ bá ti pa àmọ́ èrè téèyàn ó jẹni látara kó se sàárà gbogbo gbà ló fẹ́ máa mẹ́ sọ wípé ó se sàárà ní àwọn tá a jẹ́ àfa tá a ká yìí ó wà wọn náà kan implement yẹ a sì bẹ lọ àti rìn kankan sí tọ́lọ́ ń já lè ṣe àìmọye fún àwọn èèyàn nípa wà á kà á a sì wà kọ̀m̀pín ní wípé gbogbo àwọn kan tá a ń kà lẹ́yìn náà ló mú àwa náà má jẹni tí ń wa owó mọ́wọ́ nípa wà náà sì ní nínú kò sí rárá yẹn ọlọ́run ló mú gbàtẹ́lómìn tí ó kàn wá báyìí mọ́ṣáláṣí ó dà yẹn lè mọ sùn lọ́wọ́ àwọn abẹ́ni ẹnìkan fèrè yìí tàtún ní pẹ̀lú àsìkò tí mo fẹ́ fi sí mi gbọ́dọ̀ ni yóò bá sọ bùkátà rẹ̀ ìmọ̀gbà táwa náà ń ọ̀la ń lẹ̀ má kò inú ẹ̀ náà lèyàn tún ti mú tó nípa mọ́ tá a fẹ́ lọ bá lọ́dọ̀ lọ ni ìwọ ọmọ ìyá mi oore ńlá ni ká mọ̀ sí sàárà jẹ́ni tí ó mọ̀ sí sàárà wọ́n jẹ́ ká ló mọ ní ẹ́ nígbà tí èèyàn bá ti wá bá ẹ fúnra lọ́wọ́ tó bá ti ní tó o bá ní gan ṣẹ̀rí à ní sọ̀rọ̀ tó dáa kì í ṣe kó màá mọ ní ẹ nígbà tí ọ̀sán ń ṣiṣẹ́ kí ló ń wò aláìmoore ní ẹ tó bá ti kó wọn náà ló bá gbára rẹ nípò ẹ tí ò ní ẹ kí wọn náà wá mọ sọ́bà fún tẹni ẹ sọ́bà fún wọn náà ó mọ ẹ tí ó ràn ẹ lọ́wọ́ ni abẹ́ lọ́run gbogbo àwọn tí wọ́n náwó sójú ọ̀nà ọlọ́run ọlọ́run wọ́n sọ yín lólu sí i gbogbo àwọn táwa náà fẹ́ ná ṣùgbọ́n àní ni òjá rí ná ọlọ́run wọ́n ṣẹlẹ̀ wá sàwa náà lọ lọ́rọ̀ ìbọn ọlọ́ ẹ̀yin ẹrú sí ọlọ́run ọlọ́run bá wá ní wàtẹ́bínú sọ́gbàrú ìtì gbára wá di ìrọ̀bìhìn ṣe ráwọn tí wọ́n bá máa ń ṣe sùúrù ní gbogbo gbàǹgbà tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn àbẹ́yàn ló ṣe dún bí wọn nínú wá sí nǹkan tí wọ́n sì torí ẹ̀ ṣe sùúrù yẹn ìtì gbára wá di ìrọ̀bìhìn àwọn fẹ́ rí oore látọ̀dọ̀ ọlọ́run bá wọn náà ṣe ṣe sùúrù kí ṣe tó gbọ́ mélòó lẹ tí ó sọ̀rọ̀ bíi àbí tí ó wù àbí ìsìnyàn kì í ṣe pé kò báyìí sí ńlẹ̀ kì í ṣe pé èèyàn mọ bó o ló ṣe yẹ kí yẹn náà rí ha ṣùgbọ́n gbogbo àwọn àyà tó ń tẹ̀yàn mọ́lẹ̀ lérè pé tá a bá ṣe sùúrù torí pé ojú rẹ̀ ọlọ́run bá ni àwa ń wá wà kọ́ mu sọ̀lẹ́ta ọlọ́run tíró àlùwọ̀ àlàyé tẹ̀ tíró àwọn èèyàn bẹ́ẹ̀ wá mọ́ ń ná nínú tó wọn lọ́wọ́ bá pèsè fún wọn lásìkí wọ́n mọ́ ń ná ní kọ̀rọ̀ wọ́n sì mọ́ ń ná ní gbangba wáyà dúró húnà bìlà àṣẹ̀nà ti àṣẹ yìí hà àwọn mọ́ ń fi dáadáa wọ́n fi dínkù àbúrú yẹn ni pé téèyàn bá ti ṣe àbúrú sí wọn dáadáa ni àwọn mọ́ ń ṣe padà àwọn èèyàn fi àbúrú san àbúrú ìwọ téèyàn bá ṣe tó bí ọ nínú wọ mọ́ ṣe padà kí ẹ̀sán tọ́lọ́ ọba ń sọ yìí kó bá lè jẹ́ tiẹ̀ kí ṣe kó o gbọ̀ rárá jẹ́ ká lábúrú mọ́ ṣàbúrú tiẹ̀ tó wáyé kó wọn náà bá jẹ́ èèyàn rẹ kó o ní rí àádì lórí pé kó ṣàbúrú fún ọ ṣùgbọ́n tí wọ́n náà ṣe rí àádì ajẹ́ pé kí nìwọ náà alábúrú nìwọ náà nìyẹn ọ̀bùn ó wá ikú ọkọ̀ tìrọ̀mọ́ ọlọ́run ní àwọn nípa ń ṣe sùúrù lórí àkọọ́lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn àbí téèyàn ṣe sí wọn lẹ́ni tí fi wá ojú oore ọlọ́run ọba ní tiẹ̀ wọ́n wá mọ́ ń kírun wọn déédéé bákan náà wọ́n mọ́ ń náwó sójú ọ̀nà ọlọ́run tán bá ṣàbúrú sí wọn dáadáa làwọn ọmọ bí ń dá padà ọlọ́run wò láyé kan láwọn ọmọ ògbà dáa àwọn tí wọ́n dé sí ti rè nù lọ́jọ́ bí ilé tó ní àtúbọ̀ tán dáadáa tó o ti ní jìyà mọ́ kò ní mebi mọ́ kò ní mọ̀gbẹ́ mọ́ kò ní sí ìbànújẹ́ kankan mọ́ kò ní sí bẹ́rù kankan mọ́ ìwọ ọmọ ìyá mi gbogbo àwọn tọ́lọ́run bá kọ sínú àyà yìí jẹ́ kó máa jẹ́ mẹ́ṣà máa yí lè kùnù nínú àwọn ìwà rẹ̀ ìkún ìwà rẹ̀ tí o bá sí bẹ̀ tó bá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n á dúpẹ́ kọ́lọ́run kó tún wá máa béèrè fún àlékún sùúrù àti àníyàn tó dáa àti kéèyàn lè kún ojú tẹ́sìn ọlọ́run ṣe rí àyè tí wọ́n dé sí ayé fèrè yìí yàtọ̀ náà sọ ádùnì ó lọ gba ádùnì